Ẹ̀ka alẹ́ ní gbogbo yìí, ẹ̀ka lọ́dẹ̀ yìí, ẹ̀ka alẹ́ níbi kò kẹwàá, ẹ̀kú dédé wò yìí, ẹ̀kú fọmọnìyàn ṣe orí ẹ̀ka ètò náà lẹ́ ń wọlé sórí rẹ̀ yìí nílùú Victoria. Ẹlẹ́rọ àmì tìtì lórí òkè Waterkloof, ibẹ̀ náà la wà yìí. Ibẹ̀ láta gàǹgà sí, ibẹ̀ ló ti ń dún, tó ti ń dùn, tó ti ń lárinrin. Bàbá ń bẹ nínú ilé pẹ̀lú mi, ètò ti ń lọ lọ́wọ́lọ́wọ́ àti ìwọlé sórí gbàgede ti ojú gbangba ta àṣẹ̀ṣẹ̀ ń wọlé báyìí ni ẹ̀yin yẹn wá ti ń wọlé ẹ má bínú kó ṣe díẹ̀ ká tó wọlé sórí gbangba ta ètò ń lọ lábẹ́lẹ̀ ṣùgbọ́n a lè wọlé sí gbangba ta nítorí pé a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tàbí ìkejì atọrọ gáfárà lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kú ìyálẹ̀ta ẹ kú gbogbo tó wá bọ́ sí lọ́dọ̀ yín ìgbárè ìgbáyọ̀ ìgbàláfíà náà ló bọ́ sí lọ́dọ̀ títí wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlù lílù ní ilẹ̀ káàárọ̀ òjìrè àbí ní ilẹ̀ adúláwọ̀ ìlú ní ipa pàtàkì nínú ìgbésí ayé adúláwọ̀ òun náà nìkan tí a mọ̀ pẹ̀kẹ́lù ní òní tẹ́ bá wo ẹ̀yìn àlejò mi ẹ rí bílù ṣe lọ sàkún ìlú lọ kankan ìlú lọ kò lóyún ọ̀pọ̀lọpọ̀ ìlú tẹ́ ẹ̀ tiẹ̀ rírí ìlú tẹ́ ẹ̀ tiẹ̀ gbọ́dọ̀ yín náà wò ó náà ń ṣe àwọn ìlú títọjọ́ tí ọjọ́ òní tọjọ́ àná gbogbo ẹ̀ ló yapa sẹ́yìn wọn. So those of you listening to us, thank you very much. Join us on this program this hour. This is the Africa Portal Radio TV International. Welcome everyone to this beautiful conversation with one of our very own, one of the great African legends, one of the people that believe in African ideology, one of the people that believe in philosophy. Mr. Abiodun Fagbire is with me in the studio that will be having the conversation together. We'll be jingling it, we'll be rolling it when we are talking about the drum in Africa. You know, drum have played a very big role in the life of Africa. I remember 2013 during book launch of the African Portal, we have some drums that we actually put together to display the African rhythm on that day, which we dance to. And people that visit us, I mean, the people from the other part of the world, they were asking us, what is it all about? Why the drum? And we have to let them know that drum is one of the things that make us to be unique as Africa. Drum have played a very big role in Africa. You cannot talk about the Africa without talking about drum, because drum is at the center of who we are as Africa. Let me use this time to welcome my guests to the studio. It's going to be a two-way program. It's going to be in English and it's going to be in Yoruba. Those of you just
kindly follow us carefully because we're taking you somewhere. Let me start English, but we're going to Yoruba portion of this conversation. Let me use this time to welcome my guest into the studio. Sir, welcome to the African Pot. I'm so delighted and I'm so happy to have you on this broadcast this night. How are you today, sir? I am good. I am honored. I feel privileged to be in the program. Very much. Let me give you My opportunity to pleasure. introduce yourself to my listeners at home. Who you are, where you are, and the position you hold in the society. I am Abiodun Fagbire. I'm a Yoruba and of Egba background. I am a tourism professional. I'm into travels and tourism. I also consult in entertainment, and I have passion for drums. I am a drums collector. I've been collecting the drums for a little over 20 years now, about 21 years or thereabout. And as at the last count, I have a little over 200 drums in my collection. Wow. I That's basically the little I can say about myself. Wow, wow, wow. I'm so happy because you have this love, you love drum, and you have a passion for it. You are a drum collector, and I can see in your gallery there are so many drums. How does this work? I mean, collecting drums. What do you want to do with them? Do you just want to keep them there? Do you want to sell Yeah, them? Do you want people to see? How I does it think work? yes, I'm glad you asked that question. You are, as a matter of fact, your question is even on the modest side. I've had people ask me in the past, why drums? A lot of people even think there's a lot more to it. A lot of people consider me fetish because of my passion for drums. And when people ask me why drums, I say, why not drums? Have you stopped to ask people why stamps or some people why coins or some people that collect wine? Why wine? The passion is deep rooted. It is because I understand how fundamental the value of drum is to our culture and tradition. Uh, with the way things are going, with the internet and technology, I have this innermost fear that if we don't do a little more than we are doing currently to ensure that certain things do not go out of extinction, we may not be able to explain some things for our kids and the generations yet unborn. So I feel a lot of stories is tied inside drumming or the drum proper. So I would rather keep them and be able to tell stories about it to people who may not understand the value of drum to our background as Africans. Hmm, hmm. It's a deep passion that it's beyond what I can even explain in a minute in a 30 minutes or 1 hour program. Tabani ka bẹ̀rẹ̀ sí tú, it is a lot deeper than it appears. Indeed, and I really appreciate that. I really, really appreciate that because when I sit down and I look at it, that how can somebody just say that he have a passion for drum, and now, according to your explanation, that if we fail to keep it, it will it will be outdated and will not be able to explain it to our children. So you actually Yes, keeping the past and the presence, you are keeping them alive so that if the current yes, sir. generation gets to your studio, they will be able to see. But let's look at the challenges that we are facing currently because a lot of people are not really falling in love with Africa products, African materials.
People don't want to wear Africa. People don't want to listen to Africa, music anymore. And I realized that, some of the time, people seems to fall in love to Western ideology, and the Western have a system actually literally destroying our own originality. And that is what the African Portal is all about. The African Portal is to maintain and sustain the African originality and our language, and who we are. And that is what we stand for. And that is why we discover you, that you are doing a great job, and we have to display what you are doing. Before I continue on this program, like I told you, it's going to be two-way program. It's going to be English, it's going to be Yoruba. I'm just laying the foundation. Please pardon me to do this because of those that doesn't understand Yoruba, but I know it cuts across to different parts of the world, so it's going to be a lovely conversation. Sir, I just want you to show us few pictures of some drums behind you before we continue, if you don't mind. Okay, let me see how well I can without disrupting the program proper. I have, like I said, I have a little over 200 collections in my gallery, and the collection spans across all African countries and beyond. I have drums, for instance, from Benin Republic here. Some drums are unique to Benin Republic, some are unique to Ghana, some South Africa, some Chad, Niger, and the rest. I'm holding what is called Kwesi here. I'm not sure you can see this. We can see it. We've seen it. Yes, it's a vest-like design kind of drum. It's the major component is clay, although it's a polished clay, and of course the skin. I have it in 3-piece because drum in Africa comes with different tones, and a skillful drummer knows what to bring out of each of the drum and to make sense out of it. And beyond even the drummer, the people listening understand how important drumming is in communication. So a drum, you may see a particular drum that it's not complete unless it is 2. And there are certain drums that might even be 1, but come up with a skillful drummer could make it come out in different tone when creating rhythm. Like I said, this is Kwesi in Benin Republic. It's also called Agbon. It comes in 3-piece. I will try and see if I can show you the other. If you see this, it's somewhat small in size. Pardon the illumination. This is the portable one. This is the list of the 3-piece sets, and I also have the other sets here. This is I have to forgive pardon the illumination. And you see this is bigger in size. Yes, it's the same question, but it comes up to achieve balance tonal levels and reading. It comes in different sizes. Of course, you are familiar because with of the network. Because of the network, I can see you already did a very great job. Let me just engage you so that we will not destruct your network. Okay. Yes, I think that will be great the way you are showing them now. So yes. Wow. Okay, let's make it this way. I'm delighted and happy that
this conversation with you. How do you get this drum? Did somebody tell you that, hey, I have it here in South Africa, I want you to come and collect it? Or did they bring it down to you in the studio, I mean, to your gallery? Or how do you get connected to them? And how do you make them home? Okay, I'm going to give you a little brief background about, like I said earlier, I'm a tourism practitioner. I'm a travel and tourism professional, and I've been in the tourism business, travel and tourism, for a little over 20 years. To a reasonable extent, I've traveled to quite a number of places. I actually have a passion for traveling, and when I travel, I would like to at least get a drum that is unique to that environment. So if I go to Niger today, for instance, I will want to have a drum that is unique to Niger in my collection. If I go to South Africa today, I will want to pick up one or two drums that's unique to their culture. If I find myself in Brazil or Cuba or Argentina, because of the similarities in our culture, Yoruba of background similarity, I want to see how the kind of drums are using that, because a Brazilian bata, for instance, is not the same with indigenous Yoruba proper Nigeria bata. There's a lot of technology involved in their own production. Brazil, Cuba, Argentina, Puerto Rico, Trinidad and Tobago, and the rest of that part of the world. So any country I visit, I want to acquire a drum that is unique to their culture. That's how I came up with as much collection. Wow. All the drums Wow. of the country, things in West Africa, beyond Africa, and the rest of it. Okay, sir, let me give you opportunity. I want you to quickly give us a bit of your background, where you're coming from. But I'm going to do it in a very different way. I'm going to step out of the platform. You will be alone on the platform. I just want to give you 1 minute. This 1 minute is is like a biography, just for Okay. you to introduce yourself, who you are, where you're coming Okay. from, the thing you're going through, how this gallery, how everything began. I just want to give you 1 minute to do that. Then I will step in again. Then we'll start the Yoruba version of this conversation. Is that okay? Okay. Yes. All right. Okay. Okay. So I'm leaving the floor for you. Quickly, I just want you to sell this product out to people. If you want people to come and get them, this is an opportunity for you. I don't want to intervene. I just want to step out. I want to leave you alone in 1 minute. Quickly do that. I'm stepping Okay. out. I leave the floor. Okay. Good evening, ladies and gentlemen. Once again, like I said, I am Abiodun Fagbire. I'm a tourism and travel practitioner, and I am a drums collector. The journey of the collection of drums started a little over 20 years ago, sometime in 2020, 2000. To the glory of God, I have in my collections a little over 200 drums and still counting. I've been asked severally what I hope to gain from this collection, and I say I will want to keep the drums for people that know little or nothing about their culture, because the drums are tied to culture. I've explained in the past that for an African, the drum plays a very vital role in their lives, in our lives as Africans. When a child is born into the world, the drums are rolled out to celebrate his birth and entry into our world. When a child is growing up and needs to learn a vocation or a trade, after a while he will seek to be on his own. And on such occasion, drums are rolled out to celebrate his success in the training
and vocation that will ultimately be his profession. In such instances, drums are rolled out to celebrate his successes. When such child who is now a grown-up man has done well enough for himself and will be getting married, drums are rolled out to celebrate the marriage. When such a man has done well enough in his society and needs, the society might deem him fit to be given chieftaincy title in appreciation of his contribution to the development of the society. Now, all these things I'm saying is what a typical African society looks like before the advent of colonialism. So it is, and the drum aspect is tied to our culture, it's tied to everything we do. I've gotten to a point when I said, okay, when he's conferred a chieftaincy title in the society in appreciation of his efforts towards the development of the community, drums are rolled out. When such man grows to ripe old age and is leaving the world, he dies eventually, drums are rolled out as part of his funeral rites. You see how I have been able to tie the importance of drum to an average life, the lifetime of an average man in an African society, in an African community. Now look at the community as a whole. The drum is so important to our culture that in the days of yore, in the olden days, drums are very vital in passing communication across to the people in the community. If there will be need, when a king, for instance, dies, or very important personality in a community, in a typical African society, when such man dies, or even a king, it is through drumming that people in the community will know in the times past. It is not, such messages are not relayed by mouth. Drum is a very, very fundamental part of our communication system in Africa. And so on. Even when there's going to be war between communities and the rest of such, drums play very vital importance in such instances. When people go to war, the fighters need to be motivated, and they are assigned drummers to boost their morale in the war front. That's how vital, how important drumming is to our community in the typical African setting prior to the intrusion by the colonialists. So you see how fundamental that is. Now, that is one aspect of our lives that we cannot forget in a hurry. We can afford to say, yes, now that everything appears to be in a tech world, we should forget that such had ever happened, or we should forget the importance that the drums have played in our lives in the times past. So the need to preserve our culture, to have stories that are tied to how we were before the white men came, is what informed my passion, my decision to be a drums collector. So that one, this my collection will serve as research. It would serve for research purposes for people that are doing scholarly research on a typical African society or certain aspects of our culture in the past. It will serve as a place to be a tourism center for, for tourists who want to be connected to our culture. It will equally serve as places of excursion sites for students in schools to come and see what we have as typically Africans, that is typical to us, that they can relate to. This
are certain things that cannot be tied to other culture outside Africa. The white man can lay claim to anything, any other thing they could talk about, any aspect of modernization, but they can't take away our past. They can't pretend or overwrite the fact that we have sole claim to drum as an essential part of our culture. That is the idea, the motivation for my collection, and the reason I'm doing the collection up to date. Like I said, as of today, it is a little over 200, but I'm still counting. I don't even have enough of what the drums that exist in Africa. I have not even gone halfway. I've not even gone halfway. So wow. It is my hope that at the moment I'm talking with certain sectors, certain interested stakeholders to see how we can take this to the next level. And it is because if what I have here, I have potentials of doing a lot more and letting more people access it. So I'm at the moment in talks with certain stakeholders on how we can take it to the next level. Wow, so far, so good. Wow. Thank you very, very much. I really appreciate that. That information is very key, and I intentionally do that because I don't just want to engage you and just be throwing the question to you without you laying the foundation of what actually inspire you to this and why do you do what you are doing. And it's very clear to everybody that you have a passion for this and you travel all over the world to get all this drum together under one roof, because in Africa each and every drum stand for a purpose. Every occasion in Africa has its own drum, and every drum have its own rhythm, and every rhythm have its own purpose. And to every purpose, there is a reason behind it. And that is who we are. That is our uniqueness. That is our originality. And it's time for us to start embracing who we are. You know, in some churches, they banned some drums in some churches in time National past. Drums, which we fight for. We stood our ground and we say, if a white man saying that our own drums are demonic, then that means the organ, the drum set they were selling to us is also demonic. So if you are saying we should not beat the bata, the gong in the church, that means we must not beat any drum. That means we must use our fingers, 10 fingers alone, because they were destroying our own product for them to sell their own product. And it's time for us. I'm so emotional about this now. It's time for us to stand our ground and to embrace our own product and to stop pursuing someone else's product. I mean, all these products coming back to Africa, selling back to Africa, was once been here in Africa. But because they repackage it, they rearrange it, they take the idea from here, they took it to the other side, they put it together. Now they are selling it back, they are selling it back to us. And for them to sell their products, they have to destroy our own products. So Africa come out of that mentality of your home product is inferior. African product is not inferior. We have the best, and we have the best, and we must not give anybody opportunity to look down on us. Thank you very much. I really, really appreciate that. Ẹ̀yin tí gbọ́ wá lẹ̀ Yorùbá ojú òní tí yé bàjẹ́ òní bá yẹn ní dàrúkà àkàngbábẹ́ alábẹ́ wọlé ni pé kásáré ṣá àwọn tí wọn gbọ́ èdè Yorùbá kásáré ṣá wọn sínú rẹ̀ pọ́nbélé èdè Yorùbá lẹ́mọ̀ gbọ́ láti sin lọ tẹ́ bá gbé èbó lẹ́nu mi ajẹ́pàṣì sọ ni mo ti sọ èbó ó ti parí bẹ́ẹ̀ abala táwa báyìí labala Yorùbá pọ́nbélé níbi tá ti máa mú ìtújáde àwọn nǹkan tẹ́lẹ̀dùn fún wa, àwọn nǹkan àdáyébá nǹkan táwọn baba ńlá wa tí wọ́n ti lò tó ṣiṣẹ́ fún wọn. Abala bẹ̀ náà la dé lálẹ́ yìí níbi tá ti máa tú pẹpẹrẹpẹ rẹ̀ ọ̀rọ̀ lẹ̀. Èmi àti bàbá wa onímọ̀ nípa
tí wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n kó ìlú jọ oríṣiríṣi ìlú ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tí wọ́n bá ti lọ ìlú wo náà ń lù ní Zululand wọ́n rà lọ sí studio, ìlú wo náà ń lù ní Kosa wọ́n rà lọ ní Kenya ní Ethiopia ní wọ́n ṣe kó gbogbo ẹ̀jọ́ nu ìlú wa yapa sọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá ń gbọ́ àwọn oríṣiríṣi ìlú, àwọn ìlú ìyá ìlú bàtà ìlú gángan gbogbo ẹ̀ pátápátá ló ń bẹ nínú ilé ibi tí wọ́n kó ìlú pamọ́ sí. Bàbá ojú òní tí yín bàjẹ́ òní bá yín ní dàrúkà lágbára Èdùmàrè. Abala díẹ̀ nínú nǹkan tá a sọ nínú èdè ìwé ni wọ́n sáré fẹ́nu kan kí n tó wọlé sínú abala bí táti máa tàṣẹ yín. Wọn ò gbé yín wá láti wá bá yín tojọ́ lónìí, mo gbé yín wá mo fẹ́ wá tàṣẹ yín ni. A fẹ́ ta àwọn iṣẹ́, a fẹ́ káwọn èèyàn ó rí ìmọ́lẹ̀, a fẹ́ tàn mọ́lẹ̀ sí wípé iṣẹ́ ìlú àti ìlú fúnra rẹ̀ gan òní tá a jẹ́. A ní sọ̀rọ̀ ń palẹ̀ adúláwọ̀ láì sọ̀rọ̀ ń pa ìlú. Bàbá ẹ bá ń sáré jáwọ́ èèyàn sí irú àwọn ìlú wo ló wà nínú ìyàrá àkólùsí tẹ́ kólù pamọ́ sí kí ló kọ wọn? Tó bá ṣeé ṣe ẹ bá máa lù wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan kí tiẹ̀ mọ́ gbáwò tó bá wà nítòsí ọwọ́ yín tọwọ́ yín lè máa tó àti ẹ̀ kọ́kọ́ máa gbọ́ látàwọn ọbẹ̀. Ìlú kókó oríṣiríṣi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ ṣe gan atọ́kùn. Ìlú oríṣiríṣi ní ilẹ̀ adúláwọ̀ tá a dẹ̀ wà, ìlú ipa tó kó kì í ṣe kékeré nínú àṣà, ètò àti ìṣe wa. Mo sọ lẹ́ẹ̀kan lóyìnbó pé òyìnbó lè sọ pé gbogbo nǹkan tó wà ní ayé yìí o àwọn làwọn ní, ṣùgbọ́n wọn ò rí ibi tí wá sí lórí ọ̀rọ̀ ìlú. Ìyẹn o bí a kì í bá tá a bá sọ pé a kì í bá yínmíyínmí dùn mí. Ọ̀rọ̀ ìlú àti adúláwọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí, kì í ṣe tí òyìnbó lè sọ pé àwọn làwọn là wá lójú lórí ẹ̀ àbí àwọn làwọn dálẹ̀ àbí ará àwọn táwọn ṣe la fi ṣe bẹ́ẹ̀. Mo sọ bí lórí bí ìlú ipa tó kó ní ilẹ̀ adúláwọ̀, mo sọ lẹ́ẹ̀kan nílẹ̀ òyìnbó pé tí a bá bí ọmọ tuntun sílé ayé, ìlú la máa fi sìn wá, a fi káàbọ̀ sórí ayé sílé ayé. Gbogbo tó bá tán máa ṣe níbi tó ti ń sọ ọmọ lórúkọ, ọ̀rọ̀ ìlú kò lè gbẹ́yìn bẹ́ẹ̀. Tọ́mọ bá ń dàgbà tó ọmọ tó fẹ́ lọ kọ́ṣẹ́, tí mo sọ yìí mo fi ń sọ̀rọ̀ pé kó tó di pé òyìnbó dé ni o. Tó ẹni tó fẹ́ kọ́ṣẹ́, yálà ó fẹ́ kọ́ṣẹ́ àgbẹ̀ ni o, ó fẹ́ kọ́ṣẹ́ ọdẹ ni o, ó fẹ́ kọ́ṣẹ́ ohun tó wù kó jẹ́, wọ́n máa tó bá kọ́ tán wọ́n máa ṣayẹyẹ fún kò sí bọ́ fẹ́ ṣe tí ló bá sí ń bẹ̀. Tó bá bẹ̀rẹ̀ kò tí ì pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún tán tó ìyàwó ní tó fẹ́ ṣègbéyàwó, ọ̀rọ̀ ló lè gbẹ́yìn. Tó bá di ẹni ara ẹ̀ tó di pé wọ́n rí ipa tó kó ní àwùjọ, tí wọ́n fẹ́ fi oyè dá lọ́lá, wọ́n máa wúyè fún, ọ̀rọ̀ lù òní gbẹ̀yìn. Bẹ́ẹ̀ lọ títí tó bá fi di pé ó dàgbà, ó dògbó, ó lọ síbi táwọn àgbà ń lọ, ìlú onípa tó ń kó nínú ìrìn àjò lọ sí ọ̀run, gẹ́gẹ́ bí ohun tá a gbàgbọ́ nínú ẹ̀ ní ìṣẹ̀mbáyé. Ẹ wá wò ó bẹ́ẹ̀ yẹn bí mo ṣe sọ létòlétò lórí ọ̀rọ̀ èèyàn kan onílùú. Ẹ jẹ́ ká wò ó pé láàrin ìlú sí ìlú gan, ipa tí ìlú ń kó kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Kí ogun tó jàlú, ọ̀rọ̀ ìlú kò lè gbẹ́yìn ńbẹ̀. Tí ọba bá máa wàjà, tó bá wàjà, ẹnu kọ́ náà fi ń sọ o, ìlú làwọn aráàlú máa gbọ́, wọ́n máa ní nǹkan báyìí ti ṣẹ̀. Kẹ́ ẹ lè fi wo bí ipa tí ìlú kó ní àwùjọ, ní ìlú, nínú àṣà, ètò àti ìṣe wa. Bẹ́ẹ̀ lọ, mo ní àwọn tó nígbà ayé àtijọ́, àwọn tó ń lọ sójú ogun, àwọn ológun, wọ́n tún máa láwọn onílù tó máa tẹ̀lé wọn láti fi jẹ́ kí kóríyá
kán lè máa kí wọ́n má bàa rẹ̀wẹ̀sì lójú ogun. Kẹ́ ẹ lè wo bí ipa ribiribi tí ìlú jẹ́ tó kó ní àṣà àti ìṣe wa ni mo sọ àwọn nǹkan díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ìlú ó póríṣiríṣi, ohun tá a fi ń ṣe ó póríṣiríṣi. A lè lo ìlú, kì í ṣe ìlú bàtá kò ṣeé lù ní ibi tí wọ́n máa ń ti sin òkú. Ṣóyè yín mẹ́yẹn, àwọn orí ìka tó bá tọ́ sí mú náà ló máa fi ronú. Ìlú ibi tó ti ń ṣọ̀fọ̀ ó yàtọ̀ sí ìlú ibi tó ti ń ṣèkómọ. So bẹ́ẹ̀ lọ ni ipa tí ìlú kó tó fi jẹ́ pé ìlú, tá a bá sọ̀rọ̀ àṣà, ètò àti ìṣe wa, ọ̀rọ̀ ìlú kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn níbẹ̀. Àwọn ìlú kan wà níbí tó yẹ pé ẹ lè má rí ní ìta gbangba. Àwọn ìlú kan wà tó wà tó yẹ pé inú ààfin ọba lẹ sì máa rí. Àwọn kan wà tó yẹ pé inú ìgboro. Yes, lẹ sì máa rí. Àwọn ìlú kan wà tó yẹ pé àwọn tó máa ń lọ sójú ogun náà máa ń lù tẹ̀lé. Àwọn ìlú kan oríṣiríṣi. Gbogbo àwọn ìlú tẹ̀sí ń sọ ló wà nínú ibi tẹ́ kọlù sí lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So oríṣiríṣi ni. And inú mi dùn fún abala ètò tẹ́ ń ṣe yìí láti fi gbé àṣà ga. Mo yìn yín, ẹ kú iṣẹ́, ẹ kú ọmọ ṣe, kò ní rẹ̀ yín, iṣẹ́ ribiribi lẹ̀ ń ṣe. Torí tí bá a ṣe ò bá ṣe, kò sí tí bá a là máa lá. Kò sí tí bá a là fẹ́ là. Tí a bá ń kó gbogbo kinní ìjọ náà tí ẹ jẹ́ kí àwọn àgbáyé rí, káwọn èèyàn rí, kò ṣe gbogbo èèyàn ló máa mọ̀ náà, kò nítumọ̀. So iṣẹ́ ribiribi lẹ̀ ń ṣe. Bí ìbáṣepọ̀ tó wà láàrin oníbàtà àti Ṣàngó, ó ní tí mo rí tẹ̀ ṣe yìí. Tí ò bá sí oníbàtà, Ṣàngó kò sí ijó tí Ṣàngó fẹ́ jó. Tí ò bá ti tó oníbàtà. Tí bàtà ò bá ti sí, Ṣàngó ò lè jíjó kankan. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe, ojú kan ló máa wà. Torí Ṣàngó ń jó sílùú mi lẹ́ ń sọ wọn. Bàtà ní ìlú Ṣàngó. Àti tó dẹ̀ jẹ́ kó rí ẹ̀ wú nìyẹn. Tó bá wá sí oníbàtà tó ń lu bàtà fún Ṣàngó, a lè mọ Ṣàngó ní Ṣàngó. Kò bá so ní tí ẹ̀ ń ṣe yìí, mo yìn yín, mo kí ẹ kú ọmọ ṣe. Ẹ ṣeun bàbá. Mo ṣe àṣàdákàtà fún iṣẹ́. Ẹ ṣeun bàbá. So ìlú pọ̀. Ẹ bá bá ń fọwọ́ lu àwọn ètò bá tiẹ̀ wà láyìíká yín kí n mọ gbọ́n òun. Pápẹ́ tó máa ń lò lójú ogun. Ètò bá ṣe é fọwọ́ kẹ́ máa fọwọ́ kan kó máa dún. Màá wò ó. Ètò bá wà nítòsí tó wà láràwọ́tó ẹ kàn bá ń fọwọ́ lé, ẹ jẹ́ ń gbọ́ bó ṣe ń dún. Ṣé ẹ mọ̀ àwọn ìlú, ṣé ẹ mọ̀ lára wọn lù? Tí n bá sọ fún yín pé mi ò fi taratara mọ ìlú lù, ẹ máa fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ sì ń ṣọmọ ń lù. Torí mo wo orúkọ yín títí, mo tún lọ wo sàkóyí, mo tún gbé yín lọ. Mo rí pé ẹ ń ṣọmọ lé ó ń lù. Mi ò wá láti background. Rárá. Èmi ti ẹ̀rọ bóyá pé gbà mo wo orúkọ yín, mo rò pé màmá rí bí Àyànbíré àbí Àyànbíọ́dún àbí Àyànwọlé. Mo kàn rí pé láti kékeré mo ti láàgì ìlú àti sound ẹ̀. Ìgbà mo wà yunifásitì, tí n bá wà ní kẹ́gà chief ni mí, mo chief ẹlẹ́mu. Tí n bá wà ní generation ground, ẹ̀rọ mi bóyá mo jẹ tẹ́tẹ́ ni, ijó tèmi ló máa ń yàtọ̀ jù níbẹ̀. So ibi tí wọ́n bá dẹ̀ ti ń lùlù, mo máa ń fà sí jù. Ibikíbi tí máa ti máa gbọ́ ìlù,
àgàgà kó wá jẹ́ ìlú tó jẹ́ pé mo wá ń gbọ́ pẹ̀lú mo ní connection ìlú tó ìlú tó ń dùn yìí tó dùn yàtọ̀ sí nǹkan tí mo ti gbọ́ for a long time màá fẹ́ lọ wádìí ẹ̀ màá fẹ́ wádìí ẹ̀ ẹ lọ ṣòfin tó rẹ̀ pé ìlú Ìgbò lẹ ṣe ṣe ibo ló ti ń bọ̀ ta ní ta ló lù màá lọ wò kí náà fi ń ṣe. bówó ló ṣe jẹ́ tálẹ̀ débi ìyẹn tún pẹ̀lú bí mo ṣe tún máa ń mọ àwọn ìlú míì tí mi ò tíì ní tó yẹ kí n ní ìgbà míì dẹ̀rẹ́ mo lè wà lórí online lórí ayélujára kí n máa wá research lórí ìlú tó yí nìkì kan nítorí mo sọ pé mo ní àwọn ìlú kan wà tẹ́ pé ìlú ìgboro ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ọjọ́ mi mo dìídì wá yẹn kan ni pé mo fẹ́ mọ rúùlù tó ń gbòòrò. ṣé wá lọ gbòòrò lọ gbélù ni àbí bò lẹ ṣe wá ṣe tẹ̀lé nílùú nílùú náà fi wá dé tó wà lọ́dọ̀ yìí. mi ò kúkú lọ gbé mo dé ìgboro mo rí àwọn tó ń lùlù mo yàn wọ́n lọ́rẹ̀ ibẹ̀ mo ti wá ń béèrè àwọn àṣírí kọ̀ọ̀kan wọ́n sọ àwọn nǹkan tí máa ṣe kì í ṣe gbogbo ìlú náà ni ẹkàn máa rí lórí igbá o kì í ṣe gbogbo ìlú kì í ṣe gbogbo ìlú àìmọye ìlú ṣe pé wọ́n ṣe máa ṣe fún yín ni torí wọn èyí tà á lè dé wọ́n fi ń tàbí kẹ́ ní ẹ fẹ́ ra gbẹ̀dú lè kó possible kẹ́lẹ́ dé kẹ́lẹ́ ẹ fẹ́ ra gbẹ̀dú ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìlú àwọn olùtọ́lù ní ààfin ọba lè bá lórí igbá ẹ ṣe máa sọ fún àwọn tó ẹ ṣe wájà àwọn tó ń ṣe ó láwọn tó ń ṣe kì í ṣe gbogbo èèyàn ló tó ń ṣe kì í ṣe tó ṣe gángan ló ń ṣe gbẹ̀dú kì í ṣe tó ṣe gángan ló ń ṣàpèsìn kì í ṣe tó ṣe gángan ló ń ṣe ìgbá kì í ṣe tó ṣe ìjọ́mbè ló ń ṣe ìkòkò so oríṣiríṣi ni a máa àbí ṣe kélébé àbí yípírí so ẹ máa wádìí ẹ mọ nǹkan tó fi ń ṣe ẹ wá lọ ṣẹ̀ṣẹ̀ máa bá wọn dọ̀rẹ́ wọ́n wá sọ pé wọ́n dẹ̀ àṣírí pọ̀ ń dìlù wọ́n sọ pé ìlú tẹ́ fẹ́ yẹn o ó ní nǹkan kan táwọn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe because ẹ̀ẹ̀kan lọ́dún 5 làwọn ń ṣe o ìgbà kan kìnnìkan ní tẹ́ bá máa gbà ní ẹ sọ èmi máa ṣe ẹ máa ṣe fún mi iye tẹ́ bá máa gbà àwọn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kíní kan ẹ má tiẹ̀ sọ tẹ́ máa kọ́ ṣe ẹ kàn sọ pé tẹ́ máa ṣe iye báyìí ló máa kọ́ sí yìí o tẹ́ bá ṣe tán o ẹ ṣẹ̀ máa wá ṣe ìlú tẹ́ máa ṣe o iye báyìí ni máa san most of my drums most of my collections that are rare bí mo ṣe ń acquire wọn nìyẹn because they are not all drums you find on. ẹ jẹ́ mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan kí n máa ṣe kánkànkán torí àkókò wa kí n lè bá a rí dájú wípé a ṣe ọ̀pọ̀lọpọ̀ kan tí ó ṣe pàtàkì ẹ bá gbé fóònù sójú yín mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ lu àwọn ìlú ló yapa lọ lẹ́yìn yín ẹ wo bí ìlú ṣe sùn lọ ẹ̀yin náà ẹ wo olùbó ṣe sùn lọ ọlọ́mọ lágbára o bàbá ilé ìwé wo gan lẹ lọ bó lọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ṣe jẹ́ bó lọ̀rọ̀ ètò ẹgbẹ́ wa ló tún abala ọ̀rọ̀ ètò ìwé. ok ní ti ìwé mi ò kàwé púpọ̀ lẹ́yìn primary school àti secondary school mo lọ university ní Maiduguri. ní Maiduguri ní Borno bẹ́ẹ̀ ni. nílẹ̀ Haúsá náà. níbi tí mo ní Borno nílẹ̀ Haúsá ni níbi tí mo ti study political science and administration tí mo major ní public administration but beyond that. Mo fẹ́ràn ìtàn ṣẹ̀ǹbáyé ìtàn àbáláyé mo fẹ́ràn kí n máa tọpinpin nǹkan tó wà tó dìrọ̀ mọ́ àṣà tó dìrọ̀ mọ́ ìṣe mo dẹ̀ máa ń wo ọ̀pọ̀lọpọ̀ tíátà mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ tíátà gbogbo fíìmù Bàbá Ògúndé mo ní photographic memory wọn gbogbo fíìmù bí ìgbà tí mo lè relay mo lè sọ gbogbo ẹ̀ láti C1 nítorí fi parí each of them nínú brain mi kẹ́ lè mọ bí àṣà ṣe mú lọ́kàn mi tó èyí tó tún wá dìrọ̀ mọ́ ọ̀rọ̀ ìlú ibi tí ìlú bá ti
I'm easily attracted there. So it's basically tied to my passion for culture and tradition, which in any case is not even interfering with my relationship with God. I've gone beyond the point. I know when to draw the line between culture, tradition, and religion. Kò sẹ́ni tó lè fi ẹ̀kọ́ tán náà fèmí lórí ẹ̀sìn níbi tí mo bá níwọ̀n bá yìí tí mo bá dé. Ó dà ilé-ìwé wo lẹ kọ ilé-ìwé wo gan lẹ lọ fún ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ilé-ìwé wo kí ló kọ ilé-ìwé ìlú wo ló wà? Ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ mo lọ Estate Primary School ní Pápá Àjàó ní Mushin. Ní grammar mo lọ sí Ìgànmọ́dé Grammar School lọ́tà. Kó tó di pé mo dúró díẹ̀ fún bí ọdún láàrin ìgbà yẹn sí ọdún bíi 6-7 kan kó tó di pé mo ṣe wá lọ mo fi ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kó tó di pé mo ṣe wá lọ sí yunifásitì ní Maiduguri ọ̀ka post science and admin. Ẹ tún gbèdé Hausa nù o. Bí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe jẹ́ nìyẹn ní ẹ̀kọ́. Mo lẹ gbèdé Hausa nù. Mo ń gbọ́ tàtàtà. Mo ń gbọ́ àlè. Mo ń gbọ́. Ìnáguaná gbogbo àwọn nǹkan bàbá wọn ní ìnáguaná gbogbo nǹkan bàbá lẹ gbọ́ díẹ̀ tààtà. Mi lè sọ tààrà. Mo gbọ́ ohun tó ń sọ. Mi lè sọ tààrà. Mo ń gbọ́ ohun tó ń sọ. Ó dà bàbá ẹja ti bìkan mu inú mi ń dùn fàlàyé tẹ̀ ń ṣe yìí ẹ wá já ká wò ó nígbà tẹ́ bá lọ nírìn àjò káàkiri ìlú tẹ́ rí àwọn oríṣiríṣi ìlú ibo lẹ ti ń rówó rà wọ́n ṣe níṣẹ́ mi tẹ́ ń ṣe yàtọ̀ sí pé ẹgbẹ́ inú ilé kìíní ibo lẹ ti ń rówó rà wọ́n ìlú. Mo sọ fún ilé kan mo ní I'm a tourism and travels practitioner. I've been a certified travel consultant for over 20 years. Ibi owó ti ń jáde gangan. Nígbà tí mo wà ní primary secondary school. So, èwo ló dẹ̀ fún mi l'opportunity àti ẹ̀tì máa travel, being a travel professional. Tí n bá nínú iṣẹ́ tí mò ń ṣe, tí wọ́n bá fún mi ní target, tí n bá meet sales target, mo lè earn a substantial percentage off for my vacation tickets for that particular year. So rather than convert it to cash, I would rather use the experience to learn about the cultures of other people elsewhere. And so, ohun tó ń fún mi l'opportunity àti iṣẹ́ beyond the collection of drum. Ibi tó wó ti ń wọlé ta fi ń fund the passion yẹn ni tourism and travels. Then entertainment, a máa ń fi irinṣẹ́ rent fáwọn tó ń ṣeré. A ní studio tá à ń record àwọn artists. Tí táwọn olóṣèlú bá fẹ́ ṣe campaign kankan a ní stage lighting sounds tá à ń fi rent. Even àwọn oní church àti àwọn oní ẹlẹ́sìn wọ́n bá fẹ́ ṣe ìwọ́de ṣe crusade ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ń yá irinṣẹ́ lọ́wọ́ wa. Ibi mò ń lọ gangan lẹ́sẹ̀ mẹ́nu bà hàn. Ibi mò ń lọ ibẹ̀ mo fẹ́ tì í gẹ̀rẹ́gẹ̀rẹ́ mo fẹ́ lọ gbẹ̀kùlé mú yín ni mo fi gbàbẹ̀ wọlé. Mo ṣàpè yóò ṣáà ní nǹkan kankan tẹ̀ ń ṣe tówó gidi ó mọ̀ wọlé. Ẹni olówó gidi tí ò níṣẹ́ rí lọ́wọ́ kò lè sọ pé ó lọ máa rà lò ó mọ̀ kó lùpamọ́ bì kan. Ó dà ẹja ṣe báyìí bàbá torí àkókò. Kódà àwọn onítíátà irú làwọn onítíátà gan wọ́n máa ń yálù lọ́wọ́ wa. Wọ́n á fún wa lórí yes. Àwọn onítíátà bàbá ẹjẹ́ àṣẹ báyìí torí àwọn ọmọ tí ó mọ gbọ́ ètò yìí tí wọ́n mọ wò lọ́la kì í ṣe dandan kan wò lónìí ọ̀la ń bẹ ń bẹ àwọn ìrántí mọ̀ ó wò ó bàbá tẹ́ ẹ bá ní ká wò ó ní méní méjì mẹ́ta àwọn ìlú tẹ́ ẹ kó jọ wọ̀nyí ǹjẹ́ ó ti nígbà tẹ́ ẹ ti ronú pé ẹ fẹ́ bóyá kẹ́ ẹ lù wọ́n tà kẹ́ ẹ gbé wọn tà kẹ́ ẹ tiẹ̀ mọ kẹ́ ẹ lọ mọ ṣe nǹkan míì àbí tẹ́ bá ríyàn tí ẹ̀ bá gbé owó ńlá ribiti kan fún yín ní 50 billion pé gbogbo ìlú yìí o ẹ palẹ̀kùn dé ẹ ti ẹ̀ pa dé ẹ mọ́ wulẹ̀ tí ẹ ṣe kankan pa rẹ̀ mọ́ ṣé ẹ gbowó ẹ tilẹ̀kùn bí ìlú àbí ẹ fi pàṣẹ yín lẹ̀ fún lù
èwo lẹ faramọ́nu méjèèjì ẹ bá ń ṣàlàyé àárín o. Ẹ jẹ́ n ṣàlàyé àárín ẹ̀ fún. Tí n bá dúró síwájú yín lẹ́ni tí mo ní pé kò sí ìgbà kan rí tí mo rò pin tí mo ní àbà ìṣòlóṣà because kò sí táwọn tí ìpè mí tán o even wọn ládùúgbò torí àwọn àná èwo ni kéèyàn kàn déédéé kọ́lé fún lù láì ṣe àbáláwo ni. So ìyẹn ò tiẹ̀ tún wá tó effect lockdown COVID last year. It almost drove me to frustration. Tí máa sọ fún yín pé èyí tí mo fi ṣí ìkíní padà mi ò tí open ẹ̀ fún public níyà yìí o. Mi ò tí láti March or so láti ti gallery mi nítorí àwọn ọmọ iléèwé máa ń wá gbàgbé láti apá abẹ ọmọ secondary school wọ́n máa ń wá abati tó máa wọ́n náà fẹ́ ṣe excursion wọ́n fẹ́ mọ̀ nípa ìlú tó wà ní adúláwọ̀ so wọ́n máa ń wá from time to time kó tó di pé COVID issue dé and ní gbogbo time COVID yẹn àfi bí ẹni pé èmi ni COVID yẹn gangan target ẹ má gbàgbé pé mo sọ pé mo ń ṣe entertainment and service àwọn ẹlẹ́sìn tó bá ń ṣe kùsè ìwọ́de ìta gbangba nǹkan kan à ń ṣe adẹ̀ tún rẹ́kọ́dù orin ní studio fáwọn èèyàn ṣe wá rí apart from that pé mo tún ṣe travel mú kọ ticket book hotel reservation abroad fáwọn èèyàn and all that ṣe rí gbogbo time lockdown yẹn rí pé gbogbo ohun tí mo kálẹ̀ yẹn ló wà badly affected. ọ̀sán náà gbogbo ẹ̀ náà ti lock down kò sí entertainment ilé ìjọsìn ti tilẹ̀kùn wọn mọ́ṣáláṣí ti tilẹ̀kùn kò sí ẹni tó fẹ́ ṣayẹyẹ mọ́. n tó ṣẹlẹ̀ gan-an nìyẹn fún bíi in fact tó lé lọ́dún kan gẹ́gẹ́ wọ́n gbé kéèyàn máa wá tẹ̀ lájẹsẹ́kù ṣé ayé ò wá ní sọ pé ṣó tán di àbí òtán ó ní time kan tí mo rò pé in fact mo ké gbàjarè pé mo ní lọ́kàn o lórí social media mo ní lọ́kàn o mo ń rò ó wípé tí n bá rí ẹni tó fẹ́ ra collections mi ó ṣeé ṣe kí n tà á ṣé kí n má tí sọ ni o èèyàn kí n mọ ìyá rẹ̀ ṣé nígbà tí mo sọ tí mo wá rí different kind of reactions different kind of offers different kind of advice àwọn kan ní irọ́ o mi ò gbọ́dọ̀ ta o èló ni wọ́n fẹ́ san tí n bá tà á tó bá yẹ pé lóòótọ́ ni mo ní passion fún nǹkan tí mo ní yìí tí n bá tà á àbámọ̀ ló máa kẹ́yìn ẹ o àwọn kan ní mo ráwọn kan tó ní ṣé èló ni mo fẹ́ tà á nígbà yẹn gan mo tiẹ̀ sọ ní pé tí n bá rẹ̀ ní kó 25 million naira fún mi màá tà á and àwọn èèyàn come close to that offer in terms of negotiation but mo wá rò pé ṣé nǹkan ò máa ṣe mí tí n bá ní mo ní passion fún nǹkan tí mo wá torí challenges tí ò kí that is not permanent tí mo wá because tí máa wo tí mo put into collection ni kì í ṣe kékeré o mo ní different ìtàn tí máa ní kí n sọ tán tí mo go through kí n tó get a particular ìlú ká má sọ ìtàn bó ṣe cultural significance tó ní fún àwọn tó ti ṣe bọ́ kí n tiẹ̀ rò pé bí ìgbà tí wọ́n máa sọ pé tọ́dẹ bá ròṣẹ́ tó ròyà tó bá pẹran kò ní fẹ́ nìkan kan jẹ bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn collections mi rí ni mo wá rò pé no tí n bá ní mo ta ìlú ókè o mo ní mo offer ẹ̀ for sale fún 25 million tí mo á rẹ̀ ní kó 19 million fún mi báwo lọkàn mi ṣe máa ṣe ìyẹn ti kúrò passion mọ́ náà ó ti di business and it should be passion first before the business part of it the business part of it náà ni káwọn èèyàn máa access ẹ̀ if it means paying a token to check come and see what we have and know the
details surrounding it, significance to our culture. That's quite rewarding enough than having to outrightly sell the collection. So the movie second thought, no. The man in Moveta, I just quick is a passion for business. So Oda, baba, mo ń bọ̀ ná, ẹ jẹ́ n sáré ti bí, ẹ jẹ́ n tabala bí ìwọlé, mo ń bọ̀. Ká tó tẹ̀ wájú ẹjẹ́ sáré lọ sábàlá ojú ọjà, ká sáré lọ ṣe ìpolówó ọjà kan tàbí kejì, ká sì gba ìpè kan tàbí ìpè méjì lọ́dọ̀ àwọn èèyàn wa tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá. Èyí tí wọlé sójú àtàgbé ètò yìí, ojú òní tì yín, ìbàjẹ́ òní ba yín ẹ̀ ní dàrúkà. Ẹ jẹ́ òwe a lè gbé Double Chief Akin Williams wọlé àbí ká gba ìpè kan tàbí méjì kí a tó máa lọ kúrò lójú òpó ètò yìí lálẹ́ ti tòní. Bẹ́ẹ̀ ṣe wọlé ẹ máa bá ń share ètò yìí, èrò tí ń wo ètò yóò tó yẹ kó wò ó, ẹ bá ń share ẹ dàátà lógúnlógún, ẹ dàátà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Double Chief Akin Williams ń bẹ lójú òpó, ẹ jẹ́ sáré gbé Double Chief Akin Williams wọlé sójú àtàgbé ètò yìí. Ẹ̀yin tí ń wọlé bẹ́ẹ̀ ṣe wọlé ẹ máa share ètò yìí. Ètò yìí ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ètò bàbá ètò ní níbi tá a ti ń sọ̀rọ̀ nípa ìgbékalẹ̀ bàbá yìí tí ó ti ran ìlú lọ́wọ́ kéèyàn tó lè fowó ra ìlú láti bí 20 ọdún ó lé, téèyàn sì ń kólùjọ ti Zimbabwe, ti Mozambique, ti Amẹ́ríkà, ti South America, ti gbá tàwo tí wọ́n sì ń kó gbogbo ẹ̀jọ́ tó wá dòun yìí. Ẹ mọ̀ pé iṣẹ́ ńlá ni, ó dàbí ọkùnrin tí ń sọ̀rọ̀ àfọkùnrin ẹgbẹ́ rẹ̀ ni, àkọ́ṣẹ́ òun náà ní í ṣe. Èyí tí wọlé sórí àtàgbé ètò ojú òní tìyín, ìbàjẹ́ òní báyẹn. Tó bá fẹ́ pè wọlé pè sójú òpó +277033584. Òun náà lójú òpó tẹ́ lè pè wá sí. Bàbá ń bẹ lójú òpó, bàbá wa Abiodun Fagbire, wọ́n ń bẹ lójú òpó. Double Chief Akin Williams náà ń bẹ lójú òpó pẹ̀lú mi. Double Chief Akin Williams jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì iléeṣẹ́ yìí tí wọ́n sì jẹ́ aṣojú iléeṣẹ́ yìí nílẹ̀ adúláwọ̀ àti ní gbogbo àgbáńlá ayé. Wọ́n ń bẹ lójú òpó. Double Chief Akin Williams, ẹ káalẹ́ o. Ẹ kú alẹ́ o, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ṣàlàáfíà lẹ wà. Àlàáfíà la wà. Ọmọ ilẹ̀ àgbáyé, mo kí gbogbo ọmọ làgbáyé. Ẹ ṣeun. Bàbá wa Abiodun Fagbire, wọ́n wà lójú òpó ètò pẹ̀lú mi, tèmi àti wọn jọ ní fọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ àti àwọn ìlú tí wọ́n kó jọ. Bóyá ní béèrè kan àbí méjì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn. Bàbá mi ṣe rí bródà mi tó níṣẹ́ yìí, mò ń fọ́lò program yìí díẹ̀díẹ̀ nítorí network máa tún cut off. Àmọ̀ràn tí máa gbà wọ́n ni pé he is a Yorùbá legend. Ẹni tó kó gbogbo iṣẹ́ báyìí dání, he is a Yorùbá legend. Bóyá nítorí pé wọn ò make enough publicity nípa ara wọn. Orí tá bá ní ká wo nǹkan tá a gbé sílẹ̀ lórí Yorùbá Creative Global Legends Awards, irú àwọn tá a appreciate rẹ̀ and celebrate rẹ̀. Wọ́n gbé iṣẹ́ báyìí dání, wọ́n dẹ̀ ní gallery báyìí ní ìlú Ogun State ní Ọ̀tà. Àwọn díẹ̀ ló mọ̀ ń pa ẹ̀. Bóyá nítorí wọn ò ṣe enough marketing and publicity fúnra wọn ni, ṣùgbọ́n Ọlọ́run á wà pẹ̀lú wọn, Ọlọ́run á dúró tì wọ́n. Èmi á gbà wọ́n nímọ̀ràn. Wọ́n ṣe sùúrù, mo mọ nǹkan tó ń go through pé àwọn gbé náwó lórí nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Gbogbo èrò ọkàn wọn, nǹkan tó ń expect wọn ò rí. Mo feel pain wọn seriously. Mo feel gan kọ́ má tẹ̀ try ẹ̀, kọ́ má ta publicity náà nídìí fún gallery wọn. Mo rí pé wọ́n ní equipment náà tó fi ń rent. Wọ́n ní other things, businesses náà tó wà tó jọ mọ́ wọn, tó sopọ̀ mọ́ wọn. Kọ́jọ nítorí Ọlọ́run kàn make publicity awareness, marketing awareness is very, very good to go. It's as good as àwọn Sarulaji, Tasma, gbogbo wọn, àwọn kí lórúkọ bọ́dà mi tó wà ní ìlú Péjú náà, the same thing. Lẹ́yìn táwọn fi yà ní pé àwọn ìlú ilẹ̀ Yorùbá yóò tẹ́ ṣe ilẹ̀ Yorùbá nìkan, wọ́n tún wá dákún kínní yẹn. Is a legend. We need to celebrate him. We need to support him. We need to publicize him. We need to market him. I get it. So kọ́jọ tó dúró Ọlọ́run kọ́ mọ́kàn kúrò nínú ẹ̀ pé àwọn fẹ́ tà á. No, wọ́n ta orúkọ wọn ni o. Ọlọ́run ní jẹ́ àríró ẹ̀ o. Ìwé tí wọ́n máa tà á.
Ọlọ́run ò ní jẹ́ àríró ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì gangan ilẹ̀ Yorùbá ló yẹ kó partner pẹ̀lú brọ́dà mi. Ó yẹ kó partner pẹ̀lú wọn. Wọ́n fẹ́ fún àwọn òyìnbó ní present ni, wọ́n fẹ́ fún àwọn married couple ni, wọ́n fẹ́ fún àwọn ní birthday ní present ni. Àwọn nǹkan ilẹ̀ Yorùbá yìí ló yẹ ká máa fi ṣe present. Kò ń ṣe àlọ́ ráàpù Gladco, àlọ́ ráàpù jog, àlọ́ ráàpù. No! Àwọn gángan àwọn nǹkan ìṣẹ̀bálẹ̀ tá a bá lẹ̀ Yorùbá, àwọn gan ló yẹ kó máa rap, kó máa fi sí pálọ̀ kan ní pé are you a true Yorùbá traditionalist? Yes, because I value Yorùbá traditions and I value all these things. Double chief, ẹ jẹ́ sáré kó sí yín lẹ́nu, nǹkan kan kó sí mi lọ́kàn. Torí ńgbà tá à ń sọ̀rọ̀ nípa ìlú kópa tó pọ̀ nínú ìran ilẹ̀ adúláwọ̀. Ọ̀kan lára àwọn olórí àti kábíyèsí ní ilẹ̀ káàárọ̀ òjìrè, èyí bàbá wa Dèjì of Àkúrẹ́, Ọlọ́run fi wọ́n sípò tuntun lọ́jọ́ àná. Ẹ bá ń sọ díẹ̀ nípa rẹ̀ kẹ́sì bá ń kí wọn kó tó dé pé kó lójú òpó ètò yìí ká tó máa sọ tá à ń sọ̀rọ̀. Elétò ètò yìí mo dúpẹ́ lọ́pọ̀ yín fún àǹfààní. Tí ẹ bá wo history of Yorùbá Ọbas, Dèjì of Àkúrẹ́ wà ń bẹ̀. And mo dẹ̀ wá adúpẹ́ lọ́wọ́ bàbá mi fún iṣẹ́, kábíyèsí mi fún iṣẹ́ tó ń ṣe gudugudu ní Àkúrẹ́, tí ayé tẹ́wọ́ gbà wọ́n, tí gbogbo èèyàn tọ́ nífẹ̀ẹ́ wọn. Mo máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gọ́vnà arákùnrin Olúwarótìmí Akérédolú, the executive governor of Ondo State, fún iṣẹ́ tó ń ṣe. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ federal government pé wọ́n gbà wípé kí bàbá wa kábíyèsí wa Dèjì of Àkúrẹ́ kí wọ́n jẹ chairman council of Obas in Ondo State. Èmi á dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ máa on behalf of Yorùbá Creative Global Legends Award, on behalf of gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá tó wà platform wa, tó tẹ́wọ́ gbà wá, tó ní ká máa lọ, ká máa ṣe lọ, tó dẹ̀ dúró tì wá. On behalf of all Oloris, all Ìyálóde, Erelus, gbogbo wọn, màá dúpẹ́ ní on behalf of them. Mo kí kábíyèsí ìbáyé wà lára o, oyè tuntun yẹn á mọ yín lórí o. Kingdom tẹ represent Ondo State àti Àkúrẹ́ á tù wà lára o. Kábíyèsí, mo kí yín, mo bá yín jó, mo bá yín yọ̀. On behalf of one of our grand patrons, Senator Olúwatáyọ̀ Aláṣọ Àdúrà, tó jẹ́ patron wa, on behalf of mama wa High Chief Betty Anyanwu Akérédolú, tó jẹ́ pé àwọn náà ipa tó ń kó lè Yorùbá despite kan jẹ́ Ìgbò, ipa tó ń kó lè Yorùbá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Àti mama wa Princess Níkẹ́ Arólóyè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àti mama wa chairperson ìyá ọlọ́jà general ilẹ̀ national president ìyá ọlọ́jà general Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ipa takuntakun tẹ́ ẹ kó. Mo dúpẹ́, mo bá yín yọ̀. Gbogbo Dèjì Palace Dèjì of Àkúrẹ́, mo bá yín yọ̀. Gbogbo ará Àkúrẹ́, mo bá yín yọ̀. Gbogbo ará Oǹdó, mo bá yín yọ̀. A kú oríire náà. Ajú wa ṣe kábíyèsí. Ẹ ṣeun Double Chief. Ìgbà yẹn á tù wá lára o. Ẹ ṣeun Double Chief. Kẹ́ tó máa lọ kó lójú òpó ètò, àlejò wa ń bẹ lójú òpó, bàbá wa Abiodun Fagbire, wọ́n ń bẹ lójú òpó. Ìlú, tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú ilẹ̀ Yorùbá, ìlú kó ipa tó pọ̀ nínú rẹ̀. Ǹjẹ́ ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè abẹ́ lórúkọ olùkọ́ tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ tiẹ̀ mọ nǹkan tí ń jẹ́ tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn? Ṣé ní tá a bá sọ nípa ìlú Yorùbá, ìlú pa Yorùbá ní representation ọ̀rọ̀ wa. Bóyá bàtà ni, bóyá omele ni, bóyá gángan ni, tó bá sọ àṣẹ́gun ni. Èmi àwa bẹ̀ wọ́n bí ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan tó yí pé kọ́jọ nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ ẹnu wa, àṣà àti ìṣẹ̀ṣe wa ní ìlú. Mo dẹ̀ wá dúpẹ́. Fáṣí ti bẹ̀ ni wọ́n ṣe ọ̀dà Kàlábá gbogbo ẹ̀. They are our language. They are our spoken ìlú. Wọ́n bá ń lù sẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ ń pa àjùbà ọjọ́ sòrò sí Ọlọ́run á dúró tì wọ́n, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
ẹ ṣeun bàbá ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín Chief Akin Williams ẹ ní dàrúkà lágbára Èdùmàrè gbogbo ẹ bá dáwọ́lé yóò yọrí sí rere lágbára Èdùmàrè àjọṣewò sì ní dojú lágbára Èdùmàrè kẹ́kẹ́ máa lọ ẹ bá ń ké gbàjarè sí gbogbo àwọn èèyàn pé àti níbì kan tá à ń kó lù pamọ́ sí o táwọn èèyàn ti lè máa wá kán wá máa wò ó àwọn iléèwé káàkiri kán wá máa wò ó káwọn ọmọ òde òní kán wá máa wò ẹ bá ń ké gbàjarè sí wọn wípé a níbì kan o ẹ bá ń darúkọ bàbá yìí fún wọn kẹ́yìn náà ẹ bá ń ṣèpolówó kẹ́ tó máa lọ kúrò lójú òpó. Ṣẹ́rí Prince Abiodun Fagbire mo dúpẹ́ lọ́wọ́ yín fún ipa tẹkùtàkùn tẹ́ ẹ kó ṣùgbọ́n sọ̀hún ìgbọ́n sìn Ọlọ́run sọ pé àsìkò tó láti gbé yín ga ni Ọlọ́run sọ pé àsìkò tó láti polówó yín ni gbogbo ẹ̀yin olórin eléré chọ́ọ̀chì ni mosque ni gbogbo yín lẹ̀ ń lùlù oríṣiríṣi ẹ kàn sí arákùnrin yìí ẹ̀gbọ́n mi ọ̀rẹ́ mi àbúrò mi alábàáṣe mi ẹ kàn sí kò sí ìlú tẹ́ fẹ́ tẹ́ ẹ lù tí ò ní dáhùn tí ò sí lọ́wọ́ wọn ẹ kàn sí wọn ẹ̀yin eléré ẹ̀yin ọmọléèwé bóyá kékeré o bóyá àárín méjì o bóyá yunifásitì ni o ẹ lọ máa kọ́ ẹ̀kọ́ ìlù ṣíṣe ìlù lúlù ní ọwọ́ ẹni yìí ẹni tó gbé nǹkan báyìí sílẹ̀ ó mọ̀ nípa ẹni ẹ lọ kọ́ lọ́wọ́ ẹ má jẹ́ kí àwọn tí wọ́n mọ̀ nípa ìlù àbí ìṣẹ̀ṣe kó máa bá yín ẹni tẹ́ lè kọ́ ẹ̀kọ́ nípa ìlù àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá òun ni Mr. Abiodun nọ́mbà wọn kọ́ pé fún àwọn èèyàn torí mi ìmọ̀ lórí kọ́ jẹ́ kí wọ́n sọ ikú bẹ́ẹ̀ di museum not gallery it should be a museum gallery of African drums and accessories táwọn ìbò wọn máa wá láti òyìnbó tó máa wọ́n tó máa jẹ́ ìrọ̀rùn fún gbogbo wa nílẹ̀ Yorùbá ẹlẹ́kan sí mo wish Mr. Abiodun best of luck ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín o ojú òní tìyàn ọ̀tá òní yọ yín ẹ ṣe dọ́bù Ọlọ́run Elédùmarè ẹ ṣe olóòtú. Àwa náà tiẹ̀ ti tẹnu bọ̀rọ̀ wọn ọ̀rọ̀ a ti tẹnu bọ̀rọ̀ wọn ẹ̀sìn pé táwa bá tẹnu bọ̀ bí ìgbà tí tákòókò fẹnu sọ igi ni ẹ̀yin tí ń gbọ́ ní gbogbo àgbáńlá yìí ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín a sì lálejò wa ti ń bẹ lójú òpó double Chief Akin Williams àwọn ní ń bẹ lójú òpó yìí ọjọ́ ọ̀kan lára àwọn aṣojú iléeṣẹ́ yìí ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti káàkiri àgbáńlá ayé double Chief Akin Williams mo fẹ́ kẹ́ ṣàǹfààní kan fún mi èrò tó ń wo ètò yìí ò tí ì tó yẹ kó wò ó yẹ kó ètò yìí ti já okùn Facebook kan ti pè wá láti Facebook pé ètò yìí ó ti já wáyà ẹ bá ń ṣíà ẹ ṣíà ẹ pa ẹ mọ̀ kó tó bá lọ ṣíà ẹ bá ń ṣíà ẹ kẹ́ ṣíà ẹ ṣíà ẹ gan kẹ́ ṣíà ẹ kó dórí tébù ẹ tó ní Facebook fún rẹ ó mọ̀ pé ètò kan ń lọ lọ́wọ́ ojú òní tì ẹ mọ̀ pé ní káàkiri àgbáyé mo belong to platforms over 42 platforms káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ni. màá ṣe àìsè àwọn míì gan mò ń delete wọn àwọn tó wà viable sí nǹkan tí mò ń ṣe ní ayé mi àti ètò tí mo gbélé àwọn platforms ẹni mo wà lọ́balọ́ba pọ̀ lọ́wọ́ mi. Mídíà pọ̀ lọ́wọ́ máa ṣe àgbògbò. Ó yá ẹ bá ń tara bọ̀ mo mọ̀ pé tẹ́ ẹ bá tara bọ̀ nígbà téèyàn tara bọ̀ ẹ̀rùn ni ó yá ẹ bá ń tara bọ̀ ẹ bá ń ṣíà ẹ̀ wọ́n gbọ́dọ̀ já wáyà wọ́n gbọ́dọ̀ mọ̀ pé bàbá yìí bàbá wa Abiodun Fagbire wípé wọ́n ní ilé ìkólùpamọ́sí eléyìí ò ń ṣe lé pé gálárì ó ti kó òun gálárì ó ti di mùsíọ̀mù ni wọ́n ní mùsíọ̀mù ilé ìkólùpamọ́sí nǹkan ṣẹ̀ǹbáyé sí nǹkan ṣẹ̀ǹbáyé ibi tán kó sí kí wá ṣe nǹkan ṣẹ̀ǹbáyé ti Yorùbá nìkan o wọ́n ní ti Kútọnu wọ́n ní ti Tógò wọ́n ní ti Lòmẹ̀ wọ́n ní ti àwọn ìlú tí ò tiẹ̀ sí nílẹ̀ àdó jẹ́ pé àwọn ará adéalúwà ní Brazil ni o ní Cuba ni o ní Puerto Rico ni o wọ́n ní gbogbo ẹ̀ lọ́wọ́ ìlú South Africa ń bẹ lọ́dọ̀ wọn. ẹ̀rí stepfade national theatre nǹkan tó wà national theatre kò tó nǹkan tí wọ́n ní nǹkan tí Mr. Abiodun ní. pé nǹkan tó wà national theatre ò tó nǹkan tí wọ́n ní. tó wà ní national theatre bẹ́ẹ̀ ni kò tó museum gallery tí Mr. Abiodun ní. Mr. Abiodun bẹ́ẹ̀ ni sà. ó dà. bẹ́ẹ̀ sà màá dẹ̀ fẹ́ kọ́ wọn náà partner pẹ̀lú national theatre national museum nǹkan táwọn bá lè gbà lọ́wọ́ wọn kọ́ kó kún nǹkan tán níbẹ̀ fún gbogbo ọmọ àgbáyé ẹ kó máa wá wò credit á wà fún wọn.
ó dà ó dẹ̀ máa ju wọn ṣe. ẹ ṣeun bàbá ojú òní tì yín ẹ ní dàrúkà ẹ bá ń ṣí ètò yìí ẹ pè wọn ní lárọ̀ngún àga ẹ pè wọn nífẹ̀ẹ́ òye ẹ pè wọn káwọ àgbáláyé ẹnìkan wọlé sórí gbogbo ètò yìí àkókò wa ti ń lọ ojú òní tì yín double chief adúpẹ́ o adúpẹ́ pé okùn lọ́wọ́ yìí. ẹ ṣe bá kí mi sá. ẹ̀yin èèyàn tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé ẹ̀yin náà ti gbọ́ ohun double chief Akin Williams lẹ gbọ́ tí wọ́n ń sáré wọlé sójú òpó ètò yìí o ètò ń ṣe kí ni ètò ti ń wọra àkókò sì ti ń lọ ọjọ́ ti ń re bí àná òòrùn ó ti ń re bí àtiwọ̀ ẹ sì mọ̀ pé ọjọ́ rè àrímúsolókùn ká tó máa lọ kó lórí àtàgbé ètò yìí láàárọ̀ ti tòní ẹ jẹ́ gbé àlejò mi padà wọlé kí a sáré jọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan ní pàákàsáré jọ gbọ́ kí làwọn kan tí èèyàn wa tẹ́ gbọ́dọ̀ mọ retí fún látọ̀dọ̀ wọn àtọ̀nàwó gan-an lẹ́lẹ́ bá wọn fi ṣe pọ̀ tí ìtẹ̀síwájú fi bá wọn. bàbá ẹ sáré bá ń jáwọ́ èèyàn sí àwọn èèyàn fẹ́ pè yín àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ mọ̀ sí nípa yín ọ̀pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ fẹ́ wá sínú gálárì yẹn fẹ́ wá wo àwọn ìlú ẹ bá ń fún wọn lójú òpó tó lè máa pè yín sí abala ìpolówó ọjà láwa yìí ẹ bá ń já wọn síbi tá a ti fẹ́ tajà rí a gbọ́dọ̀ ta ọjà wọ́n gbọ́dọ̀ mọ̀ yín bí ìṣàlẹ̀ lẹ́tà àwọn èèyàn gbọ́dọ̀ máa pè yín ìpè gbọ́dọ̀ máa wọlé sórí fóònù yín ó yá ẹ bá ń já wọn síbi gbogbo tí wọ́n ti máa pàdé yín lójú òpó ayélujára ni o ìpè ní o gbogbo ẹ̀ ni o ó yá ẹ já wọn tán pátápátá. nípa nọ́mbà mi wọ́n lè reach mi lórí +234 8098 32 5302 +234 8098 32 5302. Then lórí Facebook Chief Abe àbí kàn kọlẹ̀ táìpù Abiodun Fagbire tán wọ́n á rí níbẹ̀. Lórí Instagram Fagbire Abiodun àwọn social platforms tí mo wà social media platforms tí mo wà nìyẹn. ó dà ẹ̀yin wa ti gbọ́ ojú òpó tẹ́lẹ̀ máa pè wọ́n sí ẹ máa pè wọ́n sáwọn ojú òpó òun ẹ máa pè wọ́n kẹ́ bá wọn dúnàádúrà ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú nílẹ̀ adúláwọ̀. ẹ máa share ẹ lógúnlógún ẹ máa share ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa dáta ẹjọ́ lọ ká gbogbo àgbáńlá ayé ẹ jẹ́ ká mọ̀ wípé ìlú pàtàkì rẹ̀ àwọn ọmọ òde òní gbọ́dọ̀ mọ̀ iṣẹ́ tí ìlú ń ṣe irú àwọn ìlú wo la ní kí ni nǹkan tá a lè fi ìlú ṣe ìgbà wo náà ń lo ìlú irú ìlú wo náà ń lò fáwọn ayẹyẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ gbé kalẹ̀ bàbá kí tó jẹ́ kẹ́ ẹ máa lọ kí làwọn nǹkan tó ń bọ̀ lọ́nà tẹ́ ẹ fẹ́ mú pọ̀ táwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ nípa ibi iṣẹ́ yín ṣùgbọ́n kẹ́ ẹ tó sọ̀yún mo fẹ́ kẹ́ ẹ ṣe àǹfààní kan fún mi nígbà tí wọ́n bá fi gbé yín wá mo fẹ́ ká kọ ìwé nípa àwọn ìlú gbogbo àwọn ìlú tẹ́ ẹ níhùn á kọ ìwé nípa ìkọ̀ọ̀kan wọn àti àwòrán wọn tó jẹ́ pé á publish ẹ̀ tí ó di èyí tí ó lọ ká gbogbo àgbáńlá ayé tá a fi sínú àwọn ilé ìkàwé ká gbogbo àgbáńlá ayé àkọ́kọ́ nu ẹ̀ẹ̀kejì mo fẹ́ ká ṣe bíi fídíò tí ó dàbí cartoon ṣùgbọ́n fídíò àwọn gálárì yìí níbi tá a ti máa sọ àwọn orúkọ àwọn ìlú yìí tá a lè máa fi máa kọ́ àwọn ọmọ nílé ẹ̀kọ́ iṣẹ́ méjì tí mo gbé fún yín nù àjọṣe wa náà ni ṣùgbọ́n ó jẹ́ àìdíà méjì tí mo fẹ́ hàdì mọ́ àìdíà ìtẹ́ ti ní nítorí ọjọ́ ọ̀la mo mọ̀ bóyá nǹkan tí mo sọ bóyá ó yé yín. ó yé mi n tẹ́ sọ especially lórí ọ̀rọ̀ ká kọ̀wé lórí ìlú láti fi á jẹ́ full gloss picture book
lórí background with each of the African drums especially. Iṣẹ́ ń lọ lórí ẹ̀ dẹ̀ mọ̀ pé irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe iṣẹ́ kíákíá. It will take a lot of research and like bí mo ṣe sọ tẹ́lẹ̀ mo ní I don't have a little over 200 drums and still counting, but we have over 1,000 drum types in Africa. And it means that we still have a long way to go. Imagine coming this far to me with my limited resources. You say, government informing grants, you say, it is born out of a passion. I need some form of encouragement to be able to go further than this, because I've come this far as a result of my personal effort. I will need some form of push, some form of encouragement. It could be an occasional sponsor of my trip to certain places. You understand my point? So these are the kind of encouragement that in saner climes, I'm sorry to use that term, the government will look seriously into, because they will understand the implication to the reorientation of their people. But if you read that, it's like we'll be making efforts on our part. And say to lower lórí ìwé, but it's a long way to go. Iṣẹ́ ọdún kan mi ò ní purọ́ fún yín, because in fact ibi tí mo ti ń kọ ìkan lọ ni màá tún wá rí i pé ìlú yìí ní kọ́ńtì báyìí ó wà ń bẹ̀ bó orúkọ báyìí náà ń pè é. Bó ṣe jẹ́ pé ìlú yìí nǹkan báyìí náà ṣe fi ń lò fún bíi ní kọ́ńtì ibò míì tó ń pè lórúkọ míì ọ̀tọ̀ nǹkan míì náà ń lò fún. And what is what doing at all is what doing well. Anything that might come out with at the end of the day must be comprehensive and detailed enough. It must be, to a reasonable extent, foolproof. Because at the end of the day, it's going to be born out of scholarly research, and it's going to be a material for further research and something I want people to quote. So it's not something that can be done haphazardly. It has to be quite detailed. And I started the journey of coming up with a book on drums about last year during the COVID time. I do time this year. And I tell you, it is far more. It's only a matter of killing. But research it's something that could help internal clients, who even qualify one, could be to be a lecturer, a senior lecturer at that, when one eventually come out with it, no matter how deep rooted the product is. So it is not something to be done in a hurry, but it's something I'm in the middle of. Let me say I've started work on. It could take a longer time. So how much effort is put into it is determined by how much resources at my disposal. The resources available at your disposal. Ojú òní ti wá, ẹ̀yin tí gbà ní gbogbo àgbáńlá ayé, ẹ̀yin tẹ́lẹ̀ ránṣẹ́ wọn yìí lọ́wọ́, ẹ̀yin tẹ́lẹ̀ fi ti ń gbé tiwọn lárugẹ, ẹ̀yin náà máa pè wọ́n. Àwọn nǹkan tó yẹ ká máa kówó lérè, kì í pàlọ́ máa kówó sórí Big Brother tí ò ní níláárí, tí ń bàlú jẹ́, àwọn tí ó túlù ṣe, àwọn tí ràn ọjọ́ ọ̀la tí ọpọlọ wọn ò fi jí pépé, àwọn kan lọ́gbé kalẹ̀, ṣé wọ́pọlọ làwọn lò táwọn lò káwọn máa kó bóòlù, káwọn máa kó lùjọ. Ajá máa kówó lórí nǹkan tí ó mú láárí, tí ó mú ẹ̀yẹ bá ayé wa, tí ó jẹ́ kí àṣà àti ìṣe wa kó gu ọwọ́. Tá a bá ti sọ àṣà nù, tá a sọ ṣe nù, tá a sọ èdè nù, ó ti tán o, tiwa ti tán nù.
tá a bá ti sọ mẹ́tẹ̀ẹ̀ta nù kò sí nǹkan kan tá a jẹ́ mọ́lé ayé nù. Torí náà ẹ̀yin tẹ́ lówó tẹ́lẹ̀dùn àṣẹ́gi ọ̀la fún, ẹ fowó yín ẹ fi gbá ṣàgà, ẹ fowó yín ẹ fi gbé dègà, ẹ fi owó yín ẹ fi gbé nǹkan àlùmọ́nì ilẹ̀ káàárọ̀ òjìrè ilẹ̀ Yorùbá ilẹ̀ adúláwọ̀ ẹ fi gbéga kí tẹ̀síwájú tó lóòrìn kó lè bá a bá àṣà, káwọn ọmọ wa kan lè bá a nígbàgbọ́ nínú ń tá a jẹ́ òun náà ní nǹkan tí àwọn ọmọ wa tí wọn ó gbàgbọ́ nù rẹ̀ o. Tá a bá sẹ́pà àjẹ́ nǹkan kan, àwọn ọmọ wa wọn náà ó ti gbà pé àjẹ́ nǹkan kan, wọn ò ní gbàgbọ́. Tó bá lédè rẹ èdè rẹ tó ní fanakúnà ni, tó lédè àwọn ará oko ni, nǹkan tọmọ rẹ náà ó gbàgbọ́ nù, kò ní sọ torí kò ní fẹ́ sọ èdè àwọn èèyàn tí ò lọ́pọlọ. N bá ti sọ pé èdè pàtàkì ni, ọmọ rẹ náà ò rí ní pàtàkì. Tẹ́ ẹ bá ti sọ pé ìlú iṣẹ́ tí ń ṣe rèé, kò sí ọmọ náà yóò wú pé kóun náà mọ̀ nípa rẹ̀. Ojú òní tiwa ìbàjẹ́ òní bá wa ní ìlànà fàdágbé ètò ìrọ̀sí fún talẹ́ ti tòní. Bàbá ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tèmi àti yóò sì jọ sọ, a lè sọ tán lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ni. tó bẹ́lẹ̀ yìí ó ti di series. Tá a bá dé akẹnubọ̀ lọ́jọ́ kan a ní kú òní ìlàlẹ̀. Adúgbò pé jáde wá sójú òpó ètò. Inú mi ń dùn bó ṣe ń wo inú gálárì tí mò ń wo àwọn ìlú tí ìlú lọ kankan, ẹ wo ìlú ló lọ táàtì ẹ̀rẹ́yìn rẹ̀, ìlú ló lọ tí ò lópin. Ẹ ní dààmú ojú òní tìyín. Ibo lẹ ríra yín lọ́dún 10 lónìí nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Kílẹ̀ pé ní ọdún 10 lẹ́yìn bí mo ríra mi. Láti next year lọ, mo ní tágẹ́ẹ̀tì àti mo fẹ́ plant a drum museum, no matter how small, in at least one country in every continent. And yes, and my like I said, go see anything anybody lè sọ lórí ìlú òyìnbó lè sọ pé àwọn làwọn ní any other thing. Wọn lè àìbáyé mímí dùn mí. Kò sí òyìnbó wọn lè fọwọ́ lálẹ̀ lé wa lórí ọ̀rọ̀ ìlú. Bí yàrá ìyàwó rẹ̀ káláwọ̀ làwọn lílù. Tá a bá dẹ̀ fi ju ọmọdé lọ, wọ́n ní àìfi hàn. Wọ́n ní àti ẹ̀ lè wá tún fi hàn o. Ní file lọ́wọ́. Wọ́n tiẹ̀ tún sọ débi pé a lè wá file lọ́wọ́ bọ̀ ká má sọ bó ṣe máa lò. So èyí afẹ́yìn tá a lè fi ju òyìnbó lọ, tá a mọ̀ pé a fi ju òyìnbó lọ yìí, mo fẹ́ kán mọ̀, mo dẹ̀ fẹ́ kán rí bá a ṣe, wọ́n kán mọ ipa tá a tí a kó lágbàáyé lórí, because ìlú itself is the background of modernization. Ibi tí development bẹ̀rẹ̀ ní orí máa ní ọ̀làjú dé. Tí a bá pé TS sí ẹgbẹ́ kan tá a wo evolution, ibi tí bá ṣe evolve as old as man, and if it's a further proof wípé adúláwọ̀ ni ẹ̀dá Ọlọ́run kọ́kọ́ dá sí ilé ayé, because drum is tied to Africa, and even from researches and gbogbo thesis láti kọ lórí evolution, they still point to the fact that Africa ni every other person ti wá gene wa ló complex jù. So ó show pé we have something we can teach the world, and this is one of the things we can teach the world. I intend to plant one museum in at least one country in each continent of the world. So in the next 10 years, I hope to have achieved that. Oda, ojú òní tìyín bàjẹ́ òní bá yẹn ní dárúkọ alágbára Èdùmàrè. To those of you listening to us, thank you very much for the pleasure of your time. We're talking about drum in Africa. It's one of the great materials that we have. That is the proud of who we are. We are so proud of it, and we so much into it. So please support this program. Let's do it together. A time is coming that we'll be bringing you onto this program. You come and be lecturing on this program on each and every drum as well. We will do that on this program. Thank you very much, everyone, joining us. Orúkọ mi ò yí padà. Èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Olúdáre
sọmọ olùṣọ́ àgùntàn Samuel Olúṣẹ́gun Olúsan èmi lọ́pápá dámọ́ntọ̀ fọmọ ọkùnrin bọ́lẹ̀bọ́lẹ̀ ọmọ sísìn sùsàn karibi kọ́dé sí ọmọ oníyan ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́tòjọ́ orí tiẹ̀ jẹ láti ilé ìyá mi èmi lòkè dọ́pá bí ẹkùn bàbá mi ò sí nílà àjàsán tí bá ń bẹ́ ńlé adúmbù ẹran fún mi jẹ ọmọ orí molú sì lèmi ọmọ ají fọ́ọ̀rẹ̀ ṣe tẹ̀ jẹ ọmọ ají fọwọ́ tiẹ̀ ṣe tí ó jẹ ọlọ́run ọba ló gbé akalẹ̀ ọba alájọkẹ́ ọba àlùná ọba lórí ọ̀fẹ́ ọba tó lànà ọba tó lè ọba tó lọ ọba lánàá ọba ló agbára ńlá ó náà ló gbé akalẹ̀ olólẹ̀mí wọn lólokùn ẹ̀mí wọn lálágbára wọn láfògo fún ó láfìyè fún ní ìlànà fàdágbé ètò ìrọ̀ sí lálẹ́ ti tòní ó níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú ìlú Ìbàdàn náà ti bí lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé ìlú Ìbíkúnlé alágbàlá ológòdó kẹríkẹrí lójú ogun wọ́n ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára àwájú Ìbàdàn mọ́jà tán fi kára àwájú tán fi kó wọn lérò ọmọ agbóṣáṣá mọ́sá ọmọ ayàyà mọ́yà Ìbàdàn ní jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ní dààmú ẹ̀ ní dàrúkà nílùú Ìbàdàn tí mo ti wá dáńfò ní ṣiṣẹ́ rẹ̀ láì ní kọ̀ǹdọ́ tẹ bá rọmọ ní kọ̀ǹdọ́ tó bá dún wájú ní bàbá rẹ̀ tí ń parí máwọn èèyàn iṣẹ́ ló mọ́lá o iṣẹ́ mọ́lá alálẹ̀ ìmọ̀kẹ́ tọ́tọ́ mo dìbò fẹ́nu mi olúbọ̀ tí rí bọ̀m̀bọ̀ ire ayọ̀ àtàláfíà kọ́ mọ́ bá wa gbé ṣẹ̀kẹ̀rẹ̀ ń bá wọn ròde ìbànújẹ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa ojú ò ní tì wá ìlú ti kópa ńlá nínú àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá bàbá ń padà bọ̀ lórí ètò yìí lágbára Ọlọ́run á sọ̀rọ̀ á wo bá a ṣe lè ṣe tí a máa gbọ́ wá lóòrèkóòrè tájọ máa fi tiwa tá máa fi gbé tiwọn lárugẹ ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà yín àbẹ̀yin tẹ́ fẹ́ fi tí ń gbé tiwa lárugẹ pa sójú òkò +27 703 3584 àbíkẹ́ lọ sójú òpó ayélujára wa www.theafricanportal.co.za. Thank you very much, everyone. This will be the end. Thank you. I will see you by the grace of tomorrow, by the grace of God. Enjoy the rest of your night. Bàbá kí tó jẹ́ kẹ́ máa lọ, ẹ dágbére fáwọn èèyàn wa tí ń gbọ́ yín lé, kẹ́sì jẹ́ ká mọ̀ wípé òdòjọ́ mi òdòjọ́ rẹ̀. Ẹ ṣé gan-an atọ́kùn, ẹ lè ṣe gbogbo aráalé, ẹ ṣe pẹ̀lú ẹ ṣe ń bá ètò yìí bọ̀. Ẹ ṣé gan-an, I really appreciate ipa tẹ́ ẹ kó nínú sustenance program yìí. Ẹ ṣé gan-an, a máa rí yín bá ẹ̀yin la máa bá ní wọn nífẹ̀ẹ́ lóbi ìṣe yín. Thank you, God bless you. Àmín. Ẹ ṣeun bàbá ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè ẹ máa pè wọ́n bàbá wa Abiodun Fagbire àwọn náà ni Ọlọ́run gbé iṣẹ́ ìlú pé à ń kó ìlú pamọ́ oríṣiríṣi ìlú ń bẹ nínú ilé ìkólùpamọ́sí lọ́dọ̀ títí wọ́n wà ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ máa pè wọ́n kẹ́ máa bá wọn dúnàdúrà ẹ máa pè wọ́n kẹ́ máa fọ̀rọ̀ ajé lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọba ẹ dìde sírò ọ̀rọ̀ yìí àwọn èèyàn tẹ́lẹ̀ ràn lọ́wọ́ rèé tó bá jẹ́ orílẹ̀‐èdè bòmíì náà wà ní yóò ti dàbí ìgbà tán tiná bo kónú ẹ̀rùn ni wọ́n ti gbà wọ́n ti máa kọ́ bí orin àní dààmú o ojú òní tiwa ìbàjẹ́ òní bá wa ó dọjọ́ mi ó dọjọ́ rí bí mo máa ń sọ gbà pé a máa fi ọ̀bẹ náà bẹṣu ni àtẹ́lẹsẹ̀ a sì bẹnu wò ẹni bá ní wọn bọ nìkan lọ ànídé bá lé o a padà wá lágbára ẹ rántí pé ẹgbẹrù ẹfẹfẹrù ránṣẹ́ iléeṣẹ́ Labos náà nìkan la lè fògùn ẹgbàre fún yín ẹ máa pe Labos fún gbogbo ẹrù tẹ bá fẹ́ gbé ká gbogbo àgbáńlá yìí wọ́n wà nílùú Èkó wọ́n sì wà lórílẹ̀-èdè South Africa wọ́n wà ní 30 Adékúnlé Akala Street off Atairawo Ajao Estate International Airport Junction Lagos Nigeria ẹ pọ̀ sójú kò +2712 +27123410601 àbí +27735805333 tàbí +2348134487138 ojú òní tiwa ó dọjọ́ mi ó dọjọ́ rí ẹ máa fi orin yìí ẹ máa fi jẹ̀gbádùn títí a fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rí ẹ máa jẹ̀gbádùn ẹ̀ ó dàárọ̀ o á ríra nírè láyọ̀ àti lálàáfíà ìbàjẹ́ òsì ní bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa ọ̀rọ̀ ayẹwo ní pálẹ́kún ẹ̀ ní dàrúkà o èyí tí ń wọlé yìí ojú òsì ní tì yín ire ayọ̀ àtàlàáfíà elédùn àkó máa bá yín gbé gbogbo ẹ bá dáwọ́lé kó yọrí sí rere ẹ bá ohun ṣiṣẹ́ kí iṣẹ́ òun kó já sí bùkún tẹ́ bá ṣòwò kẹrìnrè jẹ o lágbára Èdùmàrè bàbá Ọ̀làndó Ọ̀wọ̀ àwọn la fi wọlé àwọn náà la máa fi kó lójú òpó ètò yìí ẹ máa fi bàbá Ọ̀làndó ẹ máa fi jẹ̀gbádùn kí a fi pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ àbọ̀ Ọlọ́run kó dájú rí gbogbo wa o ibi ò ní bá wa a sì ní dàrúkà lágbára Èdùmàrè Ọ̀làndó Ọ̀wọ̀ náà ní ojú agbágbé ètò yìí fún talẹ ti tòní ẹ máa fún wọn yìí jẹ gbádùn ẹ máa gbádùn ẹ kẹsùnrún àlàáfíà kẹ jí bí aṣẹ́ni lọ́la gbàrègbàrè ojú òsì ní tiwa. tó bá ní kíkú wa là á kíjú orí òjijì mẹ́rin kọ̀ọ̀kan mọ́.